ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa lọ́wọ́. Biodun mi rọ tẹ́tẹ́. Congratulations Biodun, Biodun 50. Ọkùnrin Biodun Afriki, congratulations. Kimbo Biodun Afriki, congratulations. Ipò tí kò tá lè wà nílẹ̀ ayé. Àgàgà. Bíbélì ló fi yé mi. Ó ní ká máa rántí ọjọ́ tàbí wá sáyé. Ká lè máa dúpẹ́. Lọ́wọ́ elédè òní ọba òde tó dá wá sí. Kì í ṣàtúnṣe sílẹ̀. UK láwa yìí láti ṣẹlẹ̀. Ìlú Chatham láwa o láti ṣẹlẹ̀. On 24 láwa kì í ṣe kan sílẹ̀. February 2021. Torí bí ọdún yẹn lọ́dún tẹ̀mí o, ayé àlàwálì. Torí ẹ̀ ni mo ṣe wá láti ìlú Nàìjíríà lẹ́nu London. Bright Nights Media, Secure Martin Media ló gbé mi débi. Torí ọlọ́jọ́ ìbí ẹni, Biodun ayé àlàwálì ni o. Alẹ́ kò lè alẹ́ mọ́ ẹ rárá. Ó ti lálápá ìtì olóríwá. Ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ Olúwa ló wà ó. Ẹyin bá sínú ọlọ́kà fún ẹ̀dá o. Ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ Olúwa ló wà ó. Làwọn lè rí ọ̀tọ̀. Ọkọ rere, ọkọ ti bí ọdún, ọkọ orí rẹ̀. Sky, kí ni gbẹ́dọ̀ ẹbí kí ọ̀gẹ̀dẹ̀ fẹ́. Kí lọ tẹ́dùn ẹbí ìgbẹ́dùn ṣe. Ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ Olúwa ló wà ó. Biodun Lawali, Biodun 50, congratulations. Lawali yẹn mo bẹ̀rẹ̀ ọ̀dẹ̀ mọ̀lẹ́ ọkọ Biodun. Láti ọjọ́ ẹni, àwọn èèyàn pàtàkì ló péjú síbí. Chatham làwọn tó ti gbé ṣeré. Biodun, ẹ̀ṣọ́ ní àdúrà yẹ, ara ẹ̀ bá kó bá wà.
àṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. àṣẹ̀mílẹ̀ bí wọ́n rí lọ́gbà òkè tó bá wọn mọ́ dáná. ara táwọn ayé wọ́n ṣe rí. ká dàgbà ká lórúkọ láyé. Bímọ lẹ́nu lórí ká. Biodun ó ṣe 10, ó ṣe 20, ó ṣe 30, ọwọ́ ṣe 50 rẹ̀ ní ọkùn oríire. Lọ́dọ̀ lẹ́yìn ìwọ̀n wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún rẹ̀. Ayé làwọn alìmìnà tàntà. Wọ́n ṣe 60 nílé ayé, wọ́n ṣe 70 nílé ayé, wọ́n ṣe 80 nílé ayé, wọ́n ṣe 90 nílé ayé, wọ́n ṣe 100 nílé ayé. Ọkọ̀ bí ọdún. Ọgbọ̀n lọ́dún kò lè ṣe màkú lé. Àwọn wọ́n ní bí òsì tèmi, ọ̀rẹ́ ó ní ilé jẹ́. Chegou, senhor, como ele lá que tá matando. Bébé aí ela vai ali no meu maneira ali o. Anime o se temi, olha me levou. Oh, é João é mais ou menos. Oh, lá levi deixe. Oh, é João. Abuja lẹ́bi wọn nílùú Nàìjíríà lọ́gbẹ́ ní lẹ́bi. Yàwálì ó ti bèrè ọlọ́lọ́wọ́ olúwo ọlọ́wọ́ àgbẹ̀kọ̀ rẹ̀ ire. Ó ti bèrè ilé lọ́wọ́ olúwo ọlọ́wọ́ àgbẹ̀kọ̀ rẹ̀ ire. Nigeria, mami nesi kwesi o. Soke kieno. Baba, ó ti bèrè ọmọ ọlọ́wọ́ olúwa ọlọ́wọ́ akẹ́kọ̀ọ́ rẹ̀ ó ire. Torí àsìkò rẹ̀ ti tó, ìgbà rẹ̀ ti dé, àsìkò rẹ̀ ti tó, owó ọgbà rẹ̀ ti yẹ, àsìkò rẹ̀ ti tó. Ìgbà rẹ̀ ti dé, àsìkò rẹ̀ ti tó, wọ́n wá gbà rẹ̀ ti yẹ. Ó ti bèrè ilé àwọn olúwa, ọlọ́wọ́ àgbẹ̀kọ̀ rẹ̀ ó yẹ. Lọ́dún ọ̀yẹ́